Glory to him who joined his servant by night from his cried mosque to the Odess mosque. Last mock alo si Jerusalem. Emi ti gbagbo si pe o so wi pe won mu anobi lo si sama e gbo mi ni bodu ti eni suru eni suru afa o fi kini me wa to gba yen kini 50 to gba yen nkile gbe lekan eni o gba o gba erun me wa edo gba erun 50 abi abi taking shall I fun yin e o need alaye to po point le ma like àti pé àwọn aránsẹ́sí àwọn ìsírálà ní tíra náà pé dájúdájú ẹ ó se ìbàjẹ́ lórí ilẹ̀ lẹ́ẹ̀mejì àti pé dájúdájú ẹ ó tún se ìgbéraga tí ó tóbi.
What you call by you want to post it on you? If you are going to learn, if you are going to learn, you can also have a coin, you want any one more. And I'll be Papa day, pass to one hour, one more by. You can't do Papa dinner. But I want to have to go I don't want to hear Quran. Que les a quoi parler ça?